Ìbàdàn ìlú òjò ìlú àjàyí ìlú ògúnmọ́lá òródòdó kẹrin lójú ogun. Ìbàdàn tó gbonílé tó gbàlejò. Òkè Ìbàdàn àgbè wá tọmọtaya àgbè wá taya tilé wa. Òkè Ìbàdàn àtàgé ọlọ́mù òru o. Òkè Ìbàdàn ògo gbogbo wa. Mo kí wa lọ́kùnrin lóbìnrin lónílé lálejò lọ́mọdé àti ní àgbàlagbà. Èmi tí ẹ ń wò káàkiri àgbáláyé ni Ọmọ́tọ̀ṣọ́ Adékúnlé. Tí ẹ bá mọ̀, ìlú Ìbàdàn la wà yìí lórí òkè téńté ní Mọ̀pó Ìbàdàn. Ìlú tó gbonílé tó tún gba àlejò. Pàtàkì ọdún Òkè Ìbàdàn ló gbé mi wá sí ojú ìwòran yín. Òkè Ìbàdàn jẹ́ ọ̀kan gbòógì nínú ọdún tí Ìbàdàn ò lè gbàgbé láyé. Tí a bá ń sọ̀rọ̀ Òkè Ìbàdàn, ìtàn tó ní kìíní ni ìtàn tí ò ṣe fagilé ni ní ìlú Ìbàdàn. Ṣebí láti ilẹ̀ pẹ̀pẹ̀ òkè téńté ń bẹ ní Ẹlẹ́yẹlé. Ó ti pẹ́ tí àtìrandíran Lágelú ti wà lórí òkè yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìsọmọgbé wọn. Wọ́n ń jẹ, wọ́n ń mu. Nígbà yìí òro ló pọ̀ jù nínú oúnjẹ wọn. Wọ́n á sì fi ìkarahun ògbín wọ́n á fi bomi sẹ́nu. Ìtàn yìí pọ̀ o, àmọ́ ẹ jẹ́ ya yín díẹ̀ nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ní ìṣòro lórí òkè yìí, wọ́n á kàn rí pé òkè ìṣòro náà di pẹ̀tẹ́lẹ̀ láì mọ ẹni tó ń ràn wọ́n lọ́wọ́. Ṣàdédé lọ́jọ́ kan Lágelú sùn, ó ní kó ń fòrò rẹ̀ jú. Lójú oorun yìí ló wà ló bá ti rí kò jènìyàn kò jẹ́ ẹranko ẹni tá a lè pè ní ẹbọra, obìnrin ní àbí ọkùnrin. Ìwádìí ni Lágelú ṣe lọ nígbà tó mú kẹ̀kẹ́jì pé n tó ń rí lójú rẹ̀ rèé. Àṣé ọ̀rọ̀ àpátamọ̀jà ló yọ sí Lágelú lójú rẹ̀. Ọ̀rọ̀ àpátamọ̀jà yìí òun ló ń gbé lórí òkè yìí níbi tí Lágelú àti àwọn ìsọmọgbé rẹ̀ ti ń jẹ, tí wọ́n ti mu, tí wọ́n ń gbé lálàáfíà. Láti fi ẹ̀mí ìmoore hàn sí ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì àpátamọ̀jà yìí, òun ló di tí Lágelú sọ pé òkè táwọn ń gbé pẹ̀lú ẹ̀ lọ́sàn-án lóru láì ní àwọn lára. Bí àwọn bá sọ òkè di bíbọ kò lẹ́sẹ̀ inú o. Látìgbà náà ni Ìbàdàn ti gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò mọ mímọ́ bọ òkè Ìbàdàn ní nǹkan tó pọn dandan. Wọ́n ń bọ bí wọ́n ṣe ń bọ látìgbà náà di àkókò yìí. Ẹbí nílé rè báwo wọ́n ṣe ń bọ òkè Ìbàdàn, àìsí ń bẹ̀ láì bá wọn dá sí o. Gbìyànjú wọ̀lú Ìbàdàn, ròpọ̀ mọ́ Ìbàdàn, wàá mọ kí ló jinlẹ̀ nínú ètò bíbọ òkè Ìbàdàn. Ojú òní ti wà ànírógbó sọnù bí ò ṣe bí ọmọ. Ìbàdàn o, ìlú ọlọ́lá ló jẹ́ o. Ìbàdàn o, ìlú ọlọ́lá ló jẹ́ o. Àtọkùnrin àtobìnrin n'Ìbàdàn. N'Ìbàdàn ẹ bá ń gbọ́ ọmọ òkè làǹtí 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 làǹtí. Ẹ bá ń gbọ́ ọmọ òkè làǹtí làǹtí o, làǹtí làǹtí òkè wa. Bẹ́ẹ̀ ni ẹkú lé làkàrà lé, ẹkú ọjà lákèrè ọjà. Orúkọ mi ni Saheed Ọládòkun Pankẹ́rẹ́ tó ṣe sinimá òkú àjèjì, ọmọ wọn nínú ilé àbòkèlè mi náà. Gbọ́dọ̀ kí gbogbo oníkálukú káfàtà. Ní tí wọ́n ń pè ní Òkè Ìbàdàn, òkè tí rí mọ́ wò ó, Ìtàgé, Ọlọ́mú Òrù. Gbogbo tí wọ́n ń pè ní Ìbàdàn pátá ló yẹ kó máa ṣe Òkè Ìbàdàn.
torí pé kíni nígbà tí Ìbàdàn ó tò òkè ni wọ́n lọ pè wá abọ òkè wọ́n ní kí wọ́n wá abọ òkè òkè tí wọ́n bọ̀ ní Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹta fi dúró tí wọ́n fi ń pè ní abọ òkè tí wọ́n bá ń sọ yí pé Ìbàdàn Ìbàdàn òkè Ìbàdàn tí wọ́n ń pè ní òkè Ìbàdàn abọ òkè ni ó lé so ọdún tí a wá ń ṣe ní èní gangan là ń pè ní ọdún òkè Ìbàdàn. táà lè má ṣe ní ọdọọdún torí pé àwọn bàbá wa wọ́n ti fi ọwọ́ sí kó tó di pé ó kálukú wọ́n rè wà lẹ̀ àṣà àwa ọmọ tá a wà ń bẹ̀ gbogbo wa pátápátá la máa ń bọ́ ní ọdọọdún tá a máa ń mú aṣọ rẹpẹtẹ. máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba wípé àwọn tí wọ́n tó bá wa dá sí ọdún yìí àwọn bàbá wa Ọ̀túnba Gani Adams àwọn bàbá wa nílùú Ìbàdàn bí olówó òpó sí bàbá wa mọ́gàjì wa akérò gbogbo àwọn bàbá yìí gbogbo wọn ni wọ́n lọ́wọ́ sí tí wọ́n máa ń bá wa gbé lárugẹ ọjọ́ ti tòní àwọn bàbá wa tí wọ́n ń pè ní Gani Adams àwọn ni wọ́n lọ́dún ti tòní nínú oṣù kẹta láti ṣe ọdún abọ̀kè gẹ́gẹ́ ṣùgbọ́n wọ́n mú táìmù tí wọ́n pé dandan ni káwọn náà máa dá ọdún Lágelú lọ́tẹ̀ Ìbàdàn dó. lẹ́yìn ìgbà náà àwọn jagunjagun bíi Ìbíkúnlé Ògúnmọ́lá Ológbòjó kẹríkẹrí Owósokòtò Tẹ̀m̀bẹ̀rí bí ìjà àwọn ààrẹ làtòsà gbogbo wọn pátápátá àwọn tó ní ìlú Ìbàdàn rèé o. tí wọ́n pè ní Òkè Ìbàdàn nǹkan tó lágbára ni tí wọ́n bá bọ Òkè Ìbàdàn ní ọdún kò sí tí ò lè ṣẹlẹ̀ torí rẹ̀ ni wọ́n fi máa bọ́ ní ọdọọdún. ìlú Ìbàdàn ìlú tó ní agbára ni ìlú tó ní agbára gidi gan ni ìlú Ìbàdàn tẹ́ wá àwọn yìí tí wọn bá ti lè bọ òkè ní ọdún ìgbóná wọn ń wá àsìní rí ìgbóná ìlú Ìbàdàn.